Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ Àlàbí tó mú káwọn èèyàn pariwo? Òṣèrékùnrin tíátà yìí tú àṣírí tẹ́nikẹ́ni ò mọ̀ nípa Allwell Adémọ́lá. Ẹ jókòó ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Inú ìdùnnú àtayọ̀ làwọn mọ̀lẹ́bí olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí wà báyìí látàrí bí ọmọ rẹ̀ tóun náà jẹ́ olórin ìyẹn Ayọ̀míkù Àlàbí Bántálẹ́ ṣe bímọ làǹtìlanti fún ọkọ rẹ̀. Ayọ̀míkù ló fi ìròyìn náà léde sórí ẹ̀rọ ayélujára rẹ̀ pẹ̀lú àwòrán ibi tóun àti ọkọ rẹ̀ ti di ọwọ́ ọmọ tuntun jòjòló náà mú. Tọkọtaya náà ló fi léde wípé àwọn ṣẹ̀ bímọ làǹtìlanti náà tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wọn tó fọmọ náà ta wọ́n lọ́rẹ. Gbogbo àwọn olólùfẹ́ Tọ́pẹ́ Àlàbí àtọmọ ẹ̀ ni wọ́n ti ń kí i kú oríire o. Òṣèrékùnrin tíátà ilẹ̀ wa Portable ti sọ ohun tó mọ̀ nípa ikú Allwell Adémọ́lá. Ẹ gbọ́ ohun tó sọ. Allwell Adémọ́lá máa gbọ́rùn ṣọ̀run kó máa gbọ́rùn ṣògo. Ó dùn ní jọjọ. Ẹ wò tán ìgbésí ayé Allwell lọ́mọ obìnrin tó jẹ́ wípé ọjọ́ ìgbéyàwó ẹ̀ kọ̀la ni wọ́n pa ọkọ tó fẹ́ ọkọ tí wọ́n jọ fẹ́ ṣègbéyàwó lọ́la. Àwọn alágbàpá wọn pa lónìí. Láti ọdún náà ó níye ọdún tí ọmọbìnrin yìí fi porí mọ́lẹ̀ nínú ilé tí kò jáde, tí ṣọ́ọ̀kì yẹn ò jẹ́ kó gbádùn ìgbésí ayé ẹ̀. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, gẹ́gẹ́ bí ohun tó wí jáde lẹ́nu, bí ò bá lò tó ọdún méjì nínú ilé á fẹ́ pé kó tó di wípé ó lóun wo fíìmù Múyìwá Adémọ́lá Alápàdúpẹ́. Fíìmù yìí ló wá ta òun jí wípé kóun má sọra òun di wèrè, kóun má bo ara òun pa. Ló fi bọ́ síta tó bẹ̀rẹ̀ sí ṣe wẹ́rẹ́ tí àjálù burúkú yìí ń kákò lára ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ gbọ́, ilé ayé, ilé asán, ilé òfo. Àjálù burúkú ń kákò lára ẹ̀ díẹ̀díẹ̀. Ó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú iṣẹ́ eré orí ìtàgé. Lọ́hùn sì ń gbà, àwọn ayé ń rí wọ́n ń fẹ́, àwọn ayé ń rí wọ́n ń gbà. Wá kú ká tún wá padà ká wá ládé orí mi. Ó kú kó tún padà kó tún gbéra kó tún ládé orí mi. Kò bá wọ́ọ̀kì mọ́ ẹ̀rí. Abẹ́ rò pé kò ní wọ́n Allwell kóun ládé lórí, ó wù. Abẹ́ rò pé kò wú Allwell kóun náà lọ́mọ láyé, ó wù. Ẹ wá wo irú ikú òjijì, ikú tó dé yìí. Bí Allwell ò bá tí ì kú, ohun tá a gbọ́ ni pé bí ẹ̀mí bá wà ìrètí ṣì ń bẹ. Pẹ̀lú ọjọ́ orí tó dé yẹn, ó sì lè lọ́mọ láyé. Ó sì lè lọ́mọ láyé. Ó sì lè pàdé ẹni tiẹ̀. Irú ikú tó pa Allwell Adémọ́lá yìí, òun làwọn Yorùbá ń pè ní ikú òjijì. Ikú òjijì. Ọlọ́run kó wá rọ gbogbo àwa òṣèré lójú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń wò wá náà, tó ṣe pé rírí wa nìdùnnú tí Ọlọ́run kó rọ ẹ̀yin náà lójú. Gbogbo ìlú kan gógó, gbogbo orí íńtánẹ́ẹ̀tì kan gógó nígbà tá a gbọ́ kú Allwell Adémọ́lá. Àgbọ́júbánú ikú. Ẹni wo ọ̀jọ̀gbọ́n Rẹ́gbódù. Ikú pabiri, abiri ti kú. Ikú pabiri, abiri rọrùn alákejì. Ikú pa àkọ́kọ́ omi àkọ́dànù. Gbogbo ilé pa lọ́lọ́ nígbà tá a gbọ́ kú Allwell Adémọ́lá lójijì. Ó mà ṣe o, ó mà ṣe o. Tó ìgbà ọmọ orò lọ́tà olúbọjọ bí ọmọ asẹ́ tí mo mi kíkan mo sílẹ̀kùn palẹ̀kùn dé. Ìgbà ọmọ yóò lóró dún imú àtòrí dún námúnámú ìgbàlẹ̀. Ará ké màjò méjì má gbọ́rùn ṣọ̀hún. Allwell má gbọ́rùn ṣògo. Má jọ̀kọ̀ má jẹ̀kọ̀ lóhun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni kò máa bá wọn jẹ. Ẹ̀yin ará ilé, kí lẹ rí sí ohun tí Portable sọ nípa gbajúmọ̀ òṣèrébìnrin tíátà Allwell Adémọ́lá tó dolóògbé? Ẹ má gbàgbé àti subscribe sí channel yìí. Ẹ ṣé gan-an ni.